Tinker ló wọlé Tinker mi mọ ẹ jẹ́ kí n engage wọn Tinker kí n wá fílẹ̀ fún yín ó yá ẹ sọ̀rọ̀ yìí. Ṣé mọ̀ pé àti gbogbo ẹ̀sìn kí n má sọ pé ẹ̀sìn kìíní ẹ̀sìn kejì ẹ̀sìn kẹta. Ẹyọ ẹ̀sìn kò ń bẹ̀. Wọ́n ìgbàgbọ́. Ṣé mọ̀ pé láìsí ìgbàgbọ́ a lè sọ̀rọ̀ ẹ̀sìn sà. Ìgbàgbọ́ mo sọ fún ẹ dúró nǹkan tí mo sọ fún yín kọ́ nìyẹn. What is belief? Ìgbàgbọ́ wọ́n ní kẹ́ ti bí èdè mú ẹ má ti bí ẹ̀sìn mú. Okay, belief wọ́n sọ pé belief ni ìgbàgbọ́ àbí ìgbàgbọ́ is a complete statement not a word. tí n bá kàwé mi mo gbàgbọ́ pé màá pass exam. tẹ́ ẹ bá sọ pé n tí bẹ́ ṣe sọ pé ìgbàgbọ́ ń tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ dẹ̀ gbà tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀ máa prove yín wrong. Ó yẹ prove mi wrong. Bọ̀ kí ló ń jẹ́ ìgbàgbọ́? Àwọn ló ń béèrè ńsìn wọ́n sọ fún mi pé n téèyàn gbọ́ tó dẹ̀ gbà mo fẹ́ sọ fún yín pé kò pé sà because tó bá jẹ́ n téèyàn gbọ́ tó dẹ̀ gbà ni there are a lot of things thousands of things téèyàn gbọ́ tó dẹ̀ gbàgbọ́ nù ẹ̀. Ó yẹ ẹ̀sọ́ nǹkan tí yóò gbọ́ tí yóò dẹ̀ gbàgbọ́ níbẹ̀ ẹ̀sọ́ ẹ̀yọ̀ kan just one. Gbọ́ rí dẹ̀ gbàgbọ́ níbẹ̀ ẹ̀sọ́. Mo gbàgbọ́ pé màá ṣoríire. Ṣé nǹkan nìyẹn? Kò feasible. Ẹ ní sùúrù ṣé oríire ṣé nǹkan ni? Ẹni tí mi ò tí ì mú dání rí. No, oríire yẹn is an achievement. Part of oríire property part of oríire could be part of ẹjọ́ bàbá mi lórí oríire tí prophet sọ yìí lórí oríire tí prophet sọ pé mò ń wẹ. jẹ́ ká ń déjọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan kí ni wọ́n máa já mọ́ra wọn náà ni tẹ́ bá ń ìyá jẹ́ kó mẹ́ jẹ́ kí n mú ìtumọ̀ ìkẹyìn kọ́kẹ́ béèrè yín náà kò ní ìdí kájọ máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà ẹ̀yẹ́ béèrè yín so táwọn ìbéèrè kémi dẹ̀ tún padà síbi tí mo ti wọ ibi mo ti ń lọ ìyá jẹ́ bùkún mi. Okay sir. Ẹ má yẹ ká máa gbà mọ́ra wa lọ́wọ́ ká máa kó máa kí ni ẹ máa ń ṣe kí ni so ẹ gbóhùn sókè. Bàbá mi prophet ẹ sọ wípé ẹ ní ìgbàgbọ́ pé ẹ máa ṣe oríire. Bàbá mi prophet ẹ sọ wípé ẹ bá ṣiṣẹ́ tẹ́ jókòó sínú ilé ẹ má ṣiṣẹ́ rárá o ẹ kò jókòó sínú ilé tí oríire yẹn máa wá bá yín tó ṣe nígbàgbọ́ pé ẹ ṣe oríire. Bóyá kẹ́kọ̀ọ́ minimize kẹ́kọ̀ọ́ padà ọ̀rọ̀ yẹn ẹ kò gan okay wọ́n ti kó bẹ̀. So bàbá ṣẹ́rí ẹ̀ ń contradict ara yín. Number one, according to your Bible èèyàn ò lè ṣe orí yìí ṣé ó ní mí tọ́mọ́ tó pé àwa ṣe oríire in English word ṣé you will be successful ni èèyàn máa ṣe oríire because ní ilẹ̀ Yorùbá orí is deeper than pé kí èèyàn sọ pé èèyàn máa ṣe orí ibú àbúṣe oríire it is deeper than the surface. Orí is deeper than I want to take it as an achievement. Ẹ̀mí sọ fún yín wípé ẹ sọ nǹkan tí ẹ sọ pé nǹkan tí yóò ti gbọ́ rí oríire táwọn pèèyàn máa ṣe oríire ó ti gbọ́ rí ẹni tó bí ilẹ̀ Yorùbá ṣóye yín tí ó ti pé 5 years ó ti gbọ́n pé èèyàn ń ṣoríire ó ń ṣorí ibú rí ẹ̀yẹ sọ nǹkan ẹyọ kan téèyàn ò gbọ́ rí láyé ẹ̀ tó dẹ̀ gbà ẹ sọ pé the word ìgbàgbọ́ nǹkan tẹ́ fẹ́ proof nìyẹn ẹ pé 1000 things wà tó jẹ́ pé èèyàn lè máa gbọ́ rárá kó dẹ̀ gbà ó yẹ ẹ sọ nǹkan oríire it is out of it is not something physical and oríire is something information tẹ́ pé a ti ń lò ẹ máa ti gbọ́ àwa sórí ibú ni kẹ́ tó pé tó 10 years nílẹ̀ Yorùbá ẹ máa ti gbọ́n téèyàn ṣe pé àwa sórí ibú ni àmà sóríire o oríire ní tèmi o ẹ ti gbọ́ rí so that one is out of the way ó yẹ sọ nǹkan ẹ̀yọ̀ kan tí yóò gbọ́ tó dẹ̀ gbà nǹkan ẹ̀yọ̀ kan kẹ́yọ̀. part of oríire tí mo sọ is achievement ni o tí wọ́n bá sọ pé ṣé kí ni sà. ẹgbọ́n sọ pé ẹ mẹ́ka lọ́jọ́ yín tán. ṣé kí ni sà. tí wọ́n bá sọ pé wọ́n ń lo jeep láyé tí mi ò dẹ̀ mọ̀ pé máa lò lọ́la tó kọ̀ọ̀kan lẹ̀kùn mi instantly mi ò gbọ́ pé ó máa wá lọ́la but it come all of a sudden ṣé mọ̀ pé mi ò gbàgbọ́ pé ó lè ṣẹlẹ̀ lọ́la but all of a sudden it come so n tí mo gbọ́ tí mo gbà I don't think is 100% the original meaning n tí mo gbọ́ tí mo gbà. analogy tẹ̀ ń ṣe yẹn ò correct
ẹ ti gbọ́ jíìpù rí ẹ ti rí káwọn èèyàn lo jíìpù already. sà nǹkan tó ṣiṣẹ́ fẹ́yàn kan lẹ́ ń sọ yẹn tá a bá ń sọ nǹkan tí a gbọ́ rí nǹkan tí gbogbo èèyàn là ń rìfáàsì là ń rìfíẹ̀sì so nǹkan tẹ́ sọ èèyàn kan ló ṣiṣẹ́ fún àti pé mo kàn lọ rí mọ́tò lọ́la ń sìn. ìyá Adébùkún mi kì í ní ẹ̀sìn ó sì bóyá kẹ́ close app yẹn pàápàá ẹ close ẹ̀ pàápàá kẹ́ wá tún wọlé. ẹ kó yẹn wá. ẹ close app yẹn pàápàá so bàbá nǹkan tẹ́ ń sọ correct ṣé the word belief is to nǹkan tẹ́ ń pé àwọn èèyàn sọ fún yín àbí nǹkan tẹ́ ní feelings project kìíní kò rí báyìí kẹ́ wá sọ pé bó ṣe rí nìyẹn normally there is no evidence belief is without evidence. Ìgbà táwọn bàbá wa máa kọ́ ní ẹ̀sìn there is no word in Yorùbá in anywhere that is ẹ̀sìn ìsìn ló wà so yẹ yín ìsìn ló wà kò sí ẹ̀sìn tábàdẹ̀ ń sìn nǹkan lẹ̀ Yorùbá ẹranko nǹkan tó ń pa lè mú pa lè lé dànù tó ń ṣe nǹkan fún wa wọn la máa ń sìn lẹ̀ Yorùbá di ẹ̀sìn ìgbàgbọ́ ẹbí náà a máa ń sìn ọmọ bí mo ṣe ṣiṣẹ́ sìn tó mo tó ẹ ní school so nǹkan tó bá superior ló máa ń sìn nǹkan tó wà inferior nǹkan tó wà inferior kò kí ń sìn nǹkan tó wà superior ńlẹ̀ Yorùbá now ẹ sọ pé ìgbàgbọ́ ẹ dẹ̀ gbọ́ the statement kábẹ́ ló pé ìgbàgbọ́ kẹ́ sọ pé nǹkan tó mí nǹkan ìgbà tẹ́ pé ó ti wà self-explanatory pé gbọ́ is to hear ká gbà nǹkan is to collect that means pé this thing no ẹ̀sìn ìgbàgbọ́ náà pé. That means some people brought this news, this sad news or good news, they brought it to us and we take it. Nǹkan tó ń sọ fún wa ẹ dẹ̀ fẹ́ coin ẹ fẹ́ bàbá ẹ wà honest sometimes kẹ́kọ̀ọ́ ń pọ̀ mọ́ Yorùbá ni mí o this is nǹkan tí mo gbọ́ lélẹ̀ so nǹkan tó jẹ́ lélẹ̀ to be because elédè kan náà ni wá ẹ kò síbi tẹ́ máa dọ̀jì ẹ̀ sí gbogbo alájọ mọ̀ nǹkan tó jẹ́ ní nǹkan kọ sínú ìwé so nǹkan tí mò ń sọ fún yín nìyẹn. So tẹ́ bá wá ń sọ wípé belief system yín ó wà stronger ju ilẹ̀ yín lọ your own father your own mother and your land so yín ṣe rí pé a ti ní problem ṣe rí pé a ní problem prophet ṣe a ní problem gan that statement. bọ́dá mi àkàrà ogun ẹ bèrè ẹ̀ka lẹ́sà gbogbo ilé mo kí yín ẹ bèrè lọ́wọ́ prophet ṣé prophet ṣé ọmọ Yorùbá ni wọ́n ibo la gbolé wọn lẹ̀ Yorùbá kò pọ̀ síbò kéèyàn jọ ọmọ Yorùbá kó dẹ̀ kẹ̀yìn sílé náà. ẹ má dá wa padà sẹ́yìn ẹ má wọrí Òṣùpá àṣà so ẹ má wọrí so nǹkan tí mo kàn wá tí mo sọ fún yín pé ẹ̀yin gangan àti ní ẹ̀yin gangan lè ń jẹ́ ká ní problem with that statement because ẹ̀ ń segregate nation wa in a religious way wípé it is my belief system. My religion come first before my land. My religion come first before my ancestors. My religion come first before any progress of my land. Bible come first before anything. What Jesus said, and Jesus also did this one. If you don't dislike your mother, your father, your children, and your wife, you cannot follow me. Kò dẹ̀ ń ṣe parable. Ó sọ kàtìkù ó dìdì sọ fún àwọn tó fẹ́ tẹ̀lé ni so ẹ̀yin náà ti wá exhibit wípé okay I'm now Jesus, I'm following Jesus, I need to hate my father, hate my mother, hate my land, hate everything in my land for me to follow Jesus. And the same people complain pé our country is regressing. Báwo ni country wa ṣe ní regress when we don't take our land first, we take religion say religion mi ni o religion Christianity deeper life tó bá mọ́mọ́ rìdíìmù wálé kò sí nǹkan tí pásítọ̀ yẹn máa fọ́ ọ̀hún lè fẹ́ in fact àwọn parents ò ní jẹ́ kó jókòó sí ilé gan wọn ò ní fẹ́ ra wọn two Christians ọmọ ṣẹlẹ̀ tó bá mọ́mọ́ kérúbù wálé it is problem. no èyí tẹ̀sán ẹ̀ sọ. no wo ni nǹkan ṣe ẹgbẹ́ bí pé àwọn ọ̀nà bó ṣe wà nìyẹn kódà mùsùlùmí gan máa ń ṣe láàrin ara wọn. sẹ́rí alisuna tó bá mọ́mọ́ ansarudin wọlé wọ́n máa lé dànù alisuna. Sherry, ibi tí èyí tẹ́ ẹ rí lè sọ yẹn because I've seen several. Bàbá ṣe ọmọ yín ṣe lè jẹ́ kó ọmọ yín ẹ dúró ṣe bímọ obìnrin àbẹ́ bímọ obìnrin. Boys ni wọ́n kò sóbìnrin láàrin. Ok ọmọ yín ṣe jẹ́ kó ẹ lè jẹ́ kó fẹ́ Alice náà wọlé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá làwọn méjì kó wá fẹ́ Alice náà. Alice náà ìṣẹ̀mọ̀ capital no. Kí ni nǹkan tẹ wá ń sọ pé nǹkan tá à ń understand nǹkan. No redeem àti deeper lè dárúkọ.
Jerry àti redeem àti deeper. No, nínú deeper àti redeem àwọn yẹn tiẹ̀ fẹ́ra wọn much. Wọ́n fẹ́ra wọn much. Okay, ṣé deeper life lè fẹ́ ọmọ Sẹ̀lẹ̀? Dáadáa ó wà dáadáa. Bàbá ẹ máa pa irọ́. Ẹ̀yin sì kí ló dé tẹ̀ fi lè fẹ́. Ẹ má sọ pé mò ń parọ́ because you don't know what you don't know. Listen, I'm saying this with facts. So màá fi ń lè ti tí kàlọ́. Nǹkan tí wọ́n fẹ́ sọ ni wípé àwọn minority. mo mọ nǹkan tá à ń drag pẹ̀lú bàbá yìí látẹ̀kùn bàbá prophet because wọ́n ti yílí sọ fún wa wípé Jésù làwọn ń sìn wọ́n ní Jésù làwọn ń sìn pé kò dẹ̀ sí nǹkan téèyàn lè sọ dọ̀la àwọn ò lè fi Jésù lẹ̀ láti máa sìn so kí là ń bá wọn sọ wọ́n ti ta ogún ní wọn because ogún ní wa nílẹ̀ Yorùbá wọ́n ti ta dànù in because of religion so kò sí nǹkan tá a máa bá wọn gbogbo nǹkan tó ń sọ fún wa látẹ̀kàn kò sí proof kan àwọn kinní ìta gbé wa 19:27 yìí wọ́n rí tú fún wa wọ́n náà òwe ni wọ́n wá pòwe láti 7 títí wá dé 27 wọ́n rí tú fún wa náà so mi ò rò pé nídìí mọ́ṣáàgùn láti máa là lórí wọn ò lè gbọ́dọ̀ la kò yí sí ọkàn tí ò sẹ́mi mọ́ àpáta ọkọ̀ ti dà pátá. Idol TV ẹni sùúrù bàbá ẹ jẹ́ ká fi tí ń kalẹ̀ pẹ̀lú yín ṣó yẹ yín thou shall not lie part of 10th commandment. ẹni sùúrù bàbá ẹni sùúrù èmi fẹ́ fi tí ń kalẹ̀ bí wọ́n sọ pé màá fi tí ń kalẹ̀ èyí tí ń ka àwọn wà moderate jù mí lọ ṣó yẹ yín now nǹkan tó ṣẹlẹ̀ ni wípé pẹ̀lú nǹkan tẹ́ ń lò yìí tẹ́ ń sọ yìí tí ebi tó ń pa wá yìí tó wà nílẹ̀ Nàìjíríà tó ń jọ ń pa gbogbo wa yìí èmi fi hàn pé it is a glorious something ó wà okay ẹ ṣáà máa wá ẹ̀fún yín ẹ fi lè yín lẹ̀ òyìnbó àti Arab kàn gbà mọ́ yín lọ́wọ́ a máa wá wò ó tó yẹ yín tẹ́ ẹ bá kú tán bóyá ọ̀run yẹn wà o ẹ máa dọ́gbádùn lọ rẹ̀ ẹ máa ní gbádùn lọ́run a máa wò because à ń sọ fún yín pé segregation gan ó wà nínú religion yín ẹ ń fẹ́ ra yín ẹ̀yin sọ fún yín wá ń pẹ́ ẹ lè fọmọ yín fún mùsùlùmí bẹ́ẹ̀ tún ń parọ́ wípé a kò rí bẹ́ẹ̀ o kò ṣe kinní kan bẹ́ẹ̀ o ẹ̀yin dẹ̀ sọ outrightly pé kò lè ẹ̀yin gangan ò lè ṣe. so èmi wọn bẹ ṣe parọ́ o tíkà ẹ ṣeun gan tíkà ọdọwọ yìí èmi tí mi ò lè debate pẹ̀lú nígbà yìí. ọmọ èṣù ni wá kí n parọ́ ọmọ èṣù lábà ò kí n parọ́ ọmọ èṣù lábà. ẹni tí mo sọ fún bàbá Akara Ogun àwọn ọlọ́mọ scott mi mùsùlùmí tẹ dárúkọ to me I cannot mo dẹ̀ ń sọ fún yín pé Christian Deeper Life àti ìṣẹ̀lẹ̀ mo ti lè tó fún wa. Yorùbá ni ibi tẹ́yìn ti rí náà Yorùbá ni Yorùbá ni Tínká wọn wà bìrì wọn mọ bàbá ìbò dáadáa. ẹ kálẹ́ sà iṣẹ́ o. ẹ kálẹ́. Baba prophet mo really like engagement in mo appreciate bẹ́ẹ̀ ṣe wà soft spoken and this is the fact you understand sir mo understand pé ó hard láti change belief system nǹkan tó ti sọ fún yín tẹ́tí gbàgbọ́ ó hard gan ó hard and mi ò méjì yín sá o but anybody above 50 ó dàbí pé it's impossible for them to not everyone because mi ò mọ gbogbo yẹn tó pé 50 láyé but I would say most people tí mo mọ̀ it's actually difficult for them to change their belief system even though when fact is sitting right in front of them. Kákọ́ mọ̀ pé Bible tá ń kà táwa ń kà fúnra wa wọ́n translate fún wa ni kò ń ṣe èdè wa náà fi kọ́ kò ń ṣe èdè wa náà fi kọ́ tẹ́ bá wo Old Testament ẹ mọ̀ pé most of Old Testament was written in Hebrew and New Testament was written in Greek and tẹ́ bá wo kọ́tà ń pè ní Old Testament it contains it's not a religious book ṣé ń gbọ́ mi sir ìwé yẹn gan fún rẹ̀ gangan kò claim pé I'm a religious book àwọn kan ló sọ di religious book
àwọn kan ló compile. Yes, it was written over centuries, different books. So tamama wo ayé àtijọ́ pé ńgbà tí ó ti sí nǹkan tá ń pè ní ìwé, because ìwé gẹ́gẹ́ fún rẹ̀ gan, because it went to nǹkan tá ń pè ní ìwé, the book, the papyrus, went through different scroll lánlò tẹ́lẹ̀. You understand? So each scroll is written by different people for different purposes. So in the New Testament, it contains law, it contains belief system, it contains ritual, but it's not a religious book. And it contains mythology, and it contains some mystery. Some mystery can be found in it. But to claim that it's a religious book, that is in claim pay I'm a religious book. The book of Job is the oldest book in the Bible. Genesis is the oldest book chronologically. Now, the word religion the word religion kilo mean in the context of, let's say, in Yoruba language or in Hebrew language or in Latin form. Sir, my feelings assignment is sir. Eloka Genesis Kekade Malaka wherever you can't find the word religion in the Old Testament, because the word religion, the equivalent does not occur in most languages of the world. It's a Latin word ni, and the older than the man low could they pay Western world low in the context of a belief system. Even though in the Old Testament, but at least I can figure out things I want to figure out, because a man why money. Even though the word belief ten low in the context low as if low, consider no shilo in Hebrew. That's the no shilo. Because one low in a sense of if I say trust. Understand, it depends on the context, but one law as a religion as something. And this got out of money lepe olukaluku ìlú ní àwọn agbègbè yẹn ló ní nǹkan tí wọ́n gbàgbọ́. Tẹ́ bá dé ka Bible progress ni. There are some places in the Bible where God of the Israelites claims to be for the Israelites. Then, after some generations, the God of Israel now seeing himself as God of the universe. But all over time, he sees himself as the God of the Israelites. It's there in the Bible. I understand. It's there in the Bible. Then, there are some places in the Bible to go to Tebaka. I always like to use that place. I think it's 32. Yeah, 32. 32. And I realize 32 verse Tabaka lati verse 8. Tebikade verse 9. And I read what you call the God of the Israelites, which is named is Yahweh, is actually a son to the God who we call the Elohim, which is the Most High God. I understand, which is the Most High God. So there's a lot of things. So be Agba as a religion, but the Bible did not claim to be a religious book. It has never claimed to be a religious book. Even though the New Testament did not claim to be the New Testament did not claim to be a religious book. Because the whole 4 Gospels, Tanka, was meant to be a record of something that happened.
He didn't claim that I'm a religious book. The letters of Paul was a letter to the Corinthians, was a letter to the Romans, to the Rome, to address an issue. And this is be among talk that don't reflect anybody. But the problem is, don't come my own problem is that African race, the black race, we are lost. A continent, second largest continent in the whole world, 45% of us are Muslim, 45% of us are Christian. It doesn't happen anywhere in other continents. It's either they are Christian, which maybe they are more influenced by the Europeans. South America. South America was invaded by the Italians, by the Spanish, by the French, by the Catholics. That's the reason why South America, most of them are Catholics. North America, the English went as well, everything. All changed the demographic. But about all continents in the world, most of the continents, they practice their own belief system. And for us to know that that this is the thing, explain our views of the world. Ara Israeli lónìí, àwọn Israeli èmi ò sọ àwọn tó wà ń bẹ lónìí o, kò sọ àwọn tó wà ń bẹ lónìí, àwọn òyìnbó ni, that's not the real Jews. I believe the real Jews or the real Israelites, they've gone exist. Want to parẹ́, that's my belief, because if táwọn neighbors wọn, àwọn Moabite, Edomite, tó fi lè parẹ́, that means àwọn náà ti parẹ́. Kò sí kíní mi ò believe all this politics tó ń lọ. But ẹ máa rí pé their concept of God, our neighbors wọn, àwọn Edomite, àwọn Moabite, ẹ máa rí pé the concept of God, ẹ máa rí pé ó jọra. The language of Canaanite is actually very similar to Hebrew. I understand. Teba study. Sir, sorry, I heard a lot of things you said. Mo fẹ́ béèrè kan. What do you believe in, sir? What do I believe in? Believe in the context of religion. I believe in my ancestors. I believe in my ancestors. You got to make me believe in it. I don't believe that the God of the Jews is coming to save me. I don't believe Allah. Baba, prophet, ẹ má bínú sá, mo kí gbogbo lé o. Ṣẹ́rí ohun tí ẹ believe sí sá. Wọlé ni wọ́n tún máa dá mi padà sẹ́yìn. I'm still dealing with baba, ṣẹ́rí ohun tí ẹ sọ sí yẹn believe yẹn ẹ mọ̀ túmọ̀ tó ń pè ní believe. Baba Destiny, ẹni sùúrù ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ question ẹjọ́. Baba Destiny, á dára fún wa ìjọ sáà. Now, tẹ́ bá ní kí n má lo believe, okay, kí ni tí ẹ gbàgbọ́ nínú ẹ̀, because I don't see. Sir, mo mọ bí tẹ́ ń lọ. Okay. Ẹ jẹ́ ká, let's go back 200 years ago. Or let's go about 300 years ago. Let's rewind. Tó bá bí ọmọ nílẹ̀ Yorùbá. Ṣé wọ́n máa lo ìdíwọ́ pé aṣọ gbàgbọ́ ní Ògún àbọ̀ gbàgbọ́ nínú Ṣàngó? Ṣé máa lo ràn ẹ́ ṣẹ́rù kó máa lò? Okay, kí wá ni, what is your trust? What are you into? Kí lẹ gbé dání? Mo ti sọ fún yín, nǹkan táwọn bàbá mi ń ṣe láti ilẹ̀. Mo dání nìyẹn, mo sọ fún yín náà. Okay, ṣé kíní tẹ́ gbé dání yẹn ṣe mọ̀ pé ó pa èmi àti yín papọ̀, isn't it? Of course. Okay, but ibi tí a yà sí ó yàtọ̀ torí pé kíní yẹn pa á pọ̀. Ṣé ẹ believe, sir? As a Yoruba person, àjọba ìgbàgbọ́ yẹn láyé ni torí ẹni kí n má pè nígbàgbọ́, so I don't know what to call it. Okay, in the context of this discussion, ẹ pè nígbàgbọ́. Wọ́n lo ìgbàgbọ́ kan belief, stay on belief. Èdè òyìnbó náà fi gbé Christian wà náà, wọ́n translate it. Okay, right, okay. Okay, tẹ́ bá ní kí wọ́n lo belief, iṣẹ́ mọ̀ pé ó yẹ kó ní
ìtumọ̀ lédè àbínibí tẹ́ bá ní kàn lo belief. So let's call it in àbínibí tẹ́ bá ní kàn lo belief. According to you, mo perceive pé àyálò ni belief. So ká má lo belief, let's use it according to what ẹgbẹ́ dání. Let's use it like that. It's just making them with that. Sí, ẹ wo ẹ má bínú gbogbo lé mo bẹ̀ yín. Ṣé rí ọ̀rọ̀ tá à ń fà tá à ń gbégbé ẹni gbégbá ọtí yìí kò tó nǹkan. Ṣé rí èèyàn tí ò bá ti mọ ìtumọ̀ ìgbàgbọ́ kò lè understand kìíní. Bàbá prophet kọ́ máa gbé wa padà sẹ́yìn ni. Kí ni ìtumọ̀ ìgbàgbọ́? Ohun tí wọ́n fi hàn wá pé kíní yo nǹkan báyìí là ń pè tí ìwọ náà dé gbà pé nǹkan yẹn ni. Nígbà tó mú mọ́tò wá fún wa tán ní eléyìí mọ́tò ni ká máa pè o. Táwọn náà dẹ̀ wò pé òkè mọ́tò ni. Nígbà yẹn tó bá jẹ́ pé wọ́n ti pè fún wa ní òkúta ni òkúta náà la máa pè nísìn. Ohun náà pè ní ìgbàgbọ́ nìyẹn. Ṣé èrè tí understand ni bàbá fún ọmọ prophet kọ́ máa gbé wa padà sẹ́yìn ni. Mi ò gbé yín padà sẹ́yìn. Mo fẹ́ nígbàgbọ́. Baba, I've told you before pé in Yorùbá la we didn't have anything say ìgbàgbọ́. Wọ́n ní oògùn tí ó jẹ́ ewu ẹ̀kọ́ ni babaláwo believe nínú gbàgbọ́ àwọn ò lè gbàgbọ́ nínú gbàgbọ́. Ẹ̀yin àwọn religion ló mú gbàgbọ́ wa. You are still coming back. Mo fẹ́ máa mọ tí mo fẹ́ máa sọ̀rọ̀ lé lórí pé kinní yìí o ṣé kí n máa pè ní kinní yìí ni mo dẹ̀ ń pè ní gbàgbọ́ ẹni kò ń ṣe gbàgbọ́ ní àwọn kíni kí n pè sà. I want to know what you are into kí n dẹ̀ máa lé emphasis lórí kinní yẹn. Nínú belief nínú Christianity Bible tẹgbẹ́ra ní ìgbàgbọ́ wà that's àwọn Israelite. Now àti àwọn tí bá ti ń sọ̀rọ̀